Ó wá wọn olùgbọ́kọ̀jìrè lóko rẹ̀ o. Bó bá wọn àrẹ̀dà kó jìrè lóko lè báyà tán dábà ti jìrè àbùṣebùṣe. Happy birthday to you o. Marvelous David tí ń ṣọjọ́ bí lónìí. Mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́lá, mo pè ọ́ sáìkù tí ń ṣe bàlẹ̀ ọ̀rọ̀ ire lò ní oríire àfihàn ni. Marvelous òkú ọdún òkúye dùn, òkú àṣeyẹ, onílọ́jọ́ ayọ̀ rẹ, ọjọ́ ìdùnnú rẹ ló ní í ṣe. Kò wá sí bó tilẹ̀ pẹ́ láyé tó, òní tọ́nà wò sáré ọmọ, òní mojú òròrè ọkọ, òní fojú sunkún ẹbí, òní fojú sunkún ara, òní fojú sunkún ọ̀rẹ́ àtàwọn ojúlùmọ̀ rẹ ni. Marvelous ooo, àní bó bá wẹ̀ mọ́ kó jìrè lónìí, bó bá wà bìrì máa jọ kó jìrè ní sàárẹ̀. Bẹ́ẹ̀ni bí ọkàn àtọ̀dá bá ti jìrè àbùṣebùṣe ni. Pẹ́pẹ́pẹ́ lòún sarọ́, àtẹ̀pẹ́ báyìí lẹ̀sẹ̀ dènà. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà ní níjọ́ gbogbo. Ọdọọdún lára rógbó, ọdọọdún lára mọ́bì lórí àtẹ o. Òkú ọdún òkúye dùn, òkú àṣeyẹ, òun ọbẹ̀ ni ń bẹṣú, àtẹlẹsẹ̀ abẹ́ ìnàpọ̀ ẹ̀wù.